mare gbogbo yi te wa leni te ma pa si layo o fe ke mo daju wi pe ati se oju odun yi e de ni ni irora mo e de ni toro je mo e de ni toro mo o mo te so ma se fun yi iba ta lo fi daje eletun mare ku adura wa gan eletun mare so fun yi pe lati eri lo ati wa ni new nigeria Ipe oju ti tun oju ayo o ti mo si Nigeria e lo wo lati eni lo ti to odun ma ti pari gbogbo ara ma ma ni ayo e ku orire yi te wa o gbogbo o to fun yi e ma fi jeun o e lo fi sinu gbogbo wardrobe yi inu owo yi inu kolo yi e ri pe ọdun to bo o to kembe kembe ile titun ọmọ titun ayo titun ori re titun gbogbo ara ma jogun fun yin gbogbo itere wa layo egun e layo o ayo ni tun da o eh eni to woju olorun fun omo